Èyí là kójọpọ̀ orúkọ tuntun. Báwọn ọ̀dọ́mọbìnrin orílẹ̀-èdè wa Nàìjíríà. Àbẹ̀dó, Àjídó, Àtàndó, Àtẹ̀kẹ́, Àrúnjè, Àfọ̀mọ́, Àbẹ̀rún, Àrúndó, Àfọ̀lá, Àtẹ̀jàn, Àfàrọ̀, Àrúnjá, Àjànya, Àfàrún àti Àtẹ̀dó. Inú bá bí yín tẹ bá fẹ́ jà, come and fight me here. All these ladies, come and fight me here. God will see us. There is God. Oyè rẹ ti burú dànù, wọ́n fọ́ sọ́lọ́pọ̀lọ́.